Sọlú alánàbí yìí Mustafa. Ìzámọ́ ṣíta àfidára ni tẹ̀síra fàkásìrì bí sọ̀lá àti àlámọ̀họ́mọ̀. Wọ́n níbẹ̀ yàn fórí nílé ayé yìí. Thanks for watching Just Like That TV. Kindly subscribe to our YouTube channel to see more videos. Don't forget to like and share and comment. Thanks. Yàtọ̀ ọ̀run kó sàmà Yorùbá àlámọ̀họ́mọ̀. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi. My name is Inlaw, Adekola Tijani, for the English ladies and gentlemen, I greet you all. Ẹ̀rọ ìbílẹ̀ pé mo máa ma mix ẹ̀, èyí bó gángan lọ́nà mi, but ẹ jẹ́ kí n máa mix ẹ̀ mọ́ra wọn kí n sọ Yorùbá díẹ̀ díẹ̀. Mo bá màmá mi Alájà Olúwafúnkẹ́ Jimọ̀, mo bá wọn dúpẹ́, mo dẹ̀ bá wọn yọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí màmá ṣe wà, màmá dáadáa tààràtààrà. Òun ni màmá tán wà lórí ìjókòó yìí. Ìtorí ẹ̀ ni gbogbo ọmọ wọn àti gbogbo àwa tá a jẹ́ ọmọ wọn àti gbogbo àwa tá a jẹ́ ọkọ ọmọ wọn la ṣe ń rí àánú gbà. Torí kò sẹ́ni tó máa dásẹ̀ wọnú àgbọ̀lé Jimọ̀ níta Fájì, all the way from níta Fájì tí gbogbo ẹ̀ dẹ̀ tó wá set. Kò sẹ́ni tó máa dá ẹsẹ̀ wọnú bẹ̀ tí ò ní ṣe oríire, tí ò ní rí àánú gbà. Tí mà rántí gbogbo nǹkan mo rántí 2007 tí mò ń ṣe ìyàwó pẹ̀lú ọmọ wọn Alájà Tèmítọ́pẹ́ Kúbúrà Tìjání. Gbogbo ìgbà yẹn olókùnmọ̀ struggle la wà, kò tí ì rọrùn. Ṣùgbọ́n gbogbo nǹkan lọ́wọ́ orí ni àti pé ó yẹ Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa. Mọ́mí yìí bọ́ ṣe wà lórí ìjókòó yìí. Nígbà tí mo lọ kọ́kọ́ lọ bá àwọn ẹgbẹ́ ẹ, wọ́n ní ọmọ ìlú wo ni ẹ, mo ní ọmọ Ọ̀yọ́. Ṣé mo bí kí ọkọ ọmọ èèyàn lọ kí yáyàwó? Àdúrà ni mọ́mí ti bẹ̀rù. Èmi ní kí wọ́n bèrè lísìtì àwọn nǹkan tí a fẹ́ ṣe àbí nǹkan tá a fẹ́ kó wa fún níjọ́ ìyàwó ni wọ́n ní kó lájọ́ má mú kankan wá. But mo ní ọkọ nígbà tí ọkọ mi wà láyé ó ní àwọn ọmọ rẹpẹtẹ ṣáà ṣe dáadáa pẹ̀lú wọn, ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ mi náà. Má jẹ́ kan rí ẹ́ rí i pé ó kẹ́ ọmọ yìí ò kí ń ṣọmọ dáadáa. Mo á wò fún ìyá oníyà láti máa sọ irú nǹkan báyìí fún irú ọmọ ọlọ́mọ kò ń ṣe nǹkan tó rọrùn. Lọ́gán tí mo dẹ̀ da ẹsẹ̀ wọnú lé wọn bí ọdún kejì sọdún kẹta lọ́lọ́run bí mi náà ṣe tí mo di olórúkọ káàkiri àgbáyé. Ọkọ fi yẹn dúpẹ́ fọlọ́run. Kò wá síjọ́ tí màmá yìí gbé fóònù tó pè mí rí ipe kámẹ́lùkọ̀ po olórúkọ ní ẹ o. Bóyá kọ́kọ́ lọ mú 500,000 wá. Mo fẹ́ ra nǹkan báyìí, mo fẹ́ ra nǹkan báyìí rárá. Tí mọ́mí bá pè ẹ́ tó bá ti tọ́ pè ẹ́, mọ̀ pé àdúrà náà fẹ́ gbà fún ẹ. Lágbára lọ́wọ́ náà, ètí tí mọ́mí wa ń ṣe yìí, wọn wá ní ṣe 90 nínú ìnira. Lágbára lọ́wọ́ náà, mọ́mí wọ́n á tún bọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọn ò ní tanná wo sáré ọmọ láṣẹ Ọlọ́run. Gbogbo nǹkan ní wọn Ọlọ́run ní fọwọ́bàjẹ́ kan, ọmọ aráyé náà ní fọwọ́bàjẹ́ kan, ẹ wá ní ṣìrìn. Mọ́mí ẹ túbọ̀ jẹun ọmọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Gbogbo ẹyin tẹ wà níbà yẹn náà ẹ jẹun ọmọ o. Gbogbo ẹni tó fẹ́ tó mọ́mí tó fẹ́ ju mọ́mí lọ́kàn ṣe àmì o. Torí ètí ò ṣe àbítárẹ́ ní tó ti ṣe ètí ni ẹ pàtẹ́ ó fọ́ lọ́run lára mọ́mí. Ok, apá ẹ̀jì yín àtọkọ yín àti ìṣúra kò á fún yín ní ètí. God bless you all. Ẹṣẹ́ òkúpẹ́ yín tẹ́wá náà ẹ kú dìde o. Láyọ̀ tẹ fi lé yín lẹ̀ sí, láyọ̀ náà lè máa bá o. Àṣírí ilé ìfúnra wa láṣẹ Ọlọ́run ọ̀làlàkàwọ́lá ọ̀làkùwádá ẹ̀làbíláìlà ní ìrẹsì.